ká jíjọ máa gbọ́ Yorùbá World Media ni mò ń sọ ó ti yá o ká jíjọ máa gbọ́ Yorùbá World Media, ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World Media, ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa. Yorùbá World Media, ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo. Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá World Media, láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media, ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com. Yorùbá World Media, ìkànnì tó ń sojú ọmọ Yorùbá jákèjádò. Èmi àti yín ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Bàbá àròpọ̀re àwọn náà bá wa ṣíde ètò bàbá àròpọ̀re. Ó dàbẹ̀ ni pé wọ́n bísí níbi tí wọ́n wà. Má pín nínú wa ọmọ Ọbásanjọ́ nínú ọmọ Ọbásanjọ́. Mo kí gbogbo wa o. Ẹ̀kálẹ́ ẹ̀káàsán ẹ̀kúrọ̀lẹ́, mo kí wa gẹ́gẹ́ bí àsìkò tí oníkálukú bá gbé wà. Ní agbára Ọlọ́run ojú òní tì wá o, àdúrà wa gbà o. Orílẹ̀-èdè wa Ọlọ́run á fi lé wa lọ́wọ́ kíákíá. Ọlọ́run á bá wa dáwọ́ ogun dúró o. Jésù Olúwa wa, ẹ ṣé àdúpẹ́ o. Jésù Olúwa wa, àmín. Èèyàn wa lónìí, ohun tí a tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ òun náà ni wàhálà àti rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Gbogbo àwa tá ń bẹ lótò náà ni a sì ní àǹfààní tí a ó sọ̀rọ̀ nípa ẹ̀. Lẹ́yìn náà a fi àwọn fídíò kan wá, a lè rí wípé lóòótọ́ ó ní iná ló ń jó ọmọ Yorùbá. Bí náà ń ṣe wá ń jó wa yìí, kí wá ní ọ̀nà àbáyọ. Àwọn tá a pèrè lórí àwọn gan tún gbàbọ̀dè fún ìran Yorùbá. Nígbà tí màá ṣíde ètò tòní pẹ̀lú fídíò eléyìí tí
kò ní gbà wá níṣẹ́jú díẹ̀. Orí fídíò yìí òun náà ni gbogbo wa òun náà ni a ó sọ̀rọ̀ wa dé lórí lónìí, tí ẹ ó rí i pé lóòótọ́ nǹkan ń ṣe ọmọ kóòtù òjíire. Báwo làwọn wọ̀nyí, báwo ni wọ́n ṣe débí yìí, ta ló fún wọn ní registration form, ọ̀nà wo ni wọ́n gbà, báwo ni wọ́n ṣe débẹ̀, orúkọ wo ni wọ́n ń jẹ́, àwọn wo gan ni wọ́n ń láyà tí wọ́n lè ṣerú nǹkan báyìí láti pé ó bá ní ọwọ́ ìjọba nínú. Ó ṣe wá jẹ́ wípé Bódìjà tó jẹ́ wípé ibi tí wọ́n mọ̀ sí housing estate tí àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ìjọba tí wọ́n ń gbé, ibẹ̀ ni wọ́n wá fi ṣe ibùgbé tí wọ́n fẹ́ lò. Fídíò yìí òun náà ni yóò máa yànnàná ohun tó ṣẹlẹ̀, báwo ni iṣu ṣe kú, báwo lọ̀bẹ ṣe bẹ́, kí a tó wá sọ̀rọ̀ lórí fídíò ọ̀hún. On the 16th of January 2024, residents of Bodija Housing Estate located in Ibadan, Oyo State, experienced an earthquake, an alien-like earthquake that they have never experienced before. This earthquake destroyed various houses and cars parked outside. Lives were lost and millions of naira destroyed. Hours later, the government of Oyo State, aided by the media, told Nigerians and the whole wide world that Oyo State was hit by an explosion, which emanated from the storage of explosive devices hidden in an apartment by illegal miners in Bodija Housing, Ibadan, Oyo State. And that was all. The government did not give us detailed information. These guys did not tell us what really happened behind the scenes. Well, we conducted a private investigation to really understand what happened, to get to the roots of this particular explosion. And our findings will definitely blow your mind. We unraveled various documents, we noticed a lot of names, and we also tracked down the company involved in this illegal mining and storage of explosive devices. But before we show you this document and expose a lot of facts for you to see, you need to understand one thing. The activities of these illegal miners in Oyo State isn't something new. The government of these states have been battling with illegal miners, and even the EFCC was once upon a time called up to help the security agencies fight these illegal mining activities in Oyo. Showing right now is a screenshot it took from the official website of the EFCC, where they promised to fight and counter these illegal miners. So this simply means that the security agencies in the state were fully aware of the presence of illegal miners. Well, that is not all. While doing our investigation, to our greatest surprise, we noticed that Bodija Housing Estate is a stone throw from the government secretariat, which, based on common sense, should mean that Bodija Housing should be one of the most secured areas in that particular city. So how did these miners manage to move heavy-duty IEDs to their apartment without raising an eyebrow? Anyways, to better understand the level and the magnitude of this explosion, take a look at the street. From the very first glance, you would think that this is a war zone. One would think that this particular area is located in Gaza, but no, this is Ibadan, Oyo State, Nigeria. And as you can see, even story buildings located a couple of blocks away from the site of explosion was heavily affected. This simply means that the explosion stored in that apartment was just too much for the government officials to not see or not notice. So how did these guys manage to move and transport these explosive devices from different sites down to their home? Well, nobody can tell. But one thing we can tell for sure is that this is a systematic movement. The whole transportation was well planned and executed. And from our guess, we can tell that this might be a company, because it's only a company that can carefully move large quantity of explosive devices. A company have the men, they have the manpower, and they have the resources. So while digging deeper to understand how these IEDs were all moved, we noticed that we were right in the first place. It was a company. Showing right now on your screen is a statement from the Oyo State Governor stating that they have identified the company involved in that explosion. So as you can see, we were correct in the first place. But the question here is, how did a company, an illegal company, manage to do all of these things within a neighborhood and nobody noticed? Well, it's very simple. Whoever is in charge of that company might have bribed his way or might have paid to get such a clearance to store heavy IEDs in his apartment. Now, it's time to show you the most interesting part of this whole video. While doing our research and private investigation, we stumbled
on something very, very eye-boggling. We noticed that a Malian who was occupying the building where the incident occurred is the leader of an illegal mining company. This company is known as the SDYB International Company Limited, with registration certificate number 511184. Well, we had to dig deeper to get more info. After doing more investigation, we unraveled the names of the directors of this particular company. Showing right now on your screen is the 4 directors. The first name, the second name, and the third name looks like a Malian name. But when you look at the 4th name, the 4th director in the person of Bakari Hakim Oladimeji, that sounds like a Nigerian name. And also when you look at the secretary, that might be a Nigerian, Olaide Ajisaf. So as you can see, even Nigerians aided this company when it was first registered. So if this company was registered with the Oyo State government, why did they term them an illegal mining site? Anyways, we'll show you a document recovered from the explosion site. Showing right now is a particular document recovered from that site. And when you look closely, you see the SDYB International Company Limited. And above it, you ẹ̀yin wa tí ẹ ń wò wá ẹ ṣé gan ni màá fẹ́ dúró ń bì torí pé ibi tó ṣe pàtàkì òun náà níbi tí mo ti fẹ́ kẹ́yin wa kí ẹ wò ó ní báyìí màá máa pe àwọn bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ nínú ilé màá kọ́kọ́ lọ pe bàbá wa òòṣà ńlá kí wọ́n bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni màmá sí ìbéèrè mi tí màá kọ́kọ́ bàbá òòṣà ńlá léèrè tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí òun náà ni wípé fídíò tí mo fi hàn wá yìí ó fi yé wa pé àwọn ìjọba tá a mọ̀ sí EFCC àwọn gan sọ náà pé àwọn yóò gbógun ti wíwa kùsà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun lélẹ́yìí tí wọ́n ṣèlérí pé àwọn yóò ṣèrànlọ́wọ́ pẹ̀lú àwọn ọlọ́pàá àtàwọn tó ń ṣe ṣùgbọ́n kí ló dé tí irú nǹkan báyìí tó wá ṣẹlẹ̀ ó sì wá jẹ́ pé Bódìjà gangan ni wọ́n àwọn tí wọ́n kó nǹkan yìí ni wọ́n lè kó sí pé ní Bódìjà àwọn tí wọ́n ti ṣe ìjọba tí wọ́n tún ṣe ìjọba lọ́wọ́ àwọn ni wọ́n wà ńbẹ̀ débi pé irú nǹkan báyìí kò gbọ́dọ̀ stọ̀ síbẹ̀ débi kí wọ́n mọ̀mọ́ ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ ọ̀hún bàbá òòṣà ńlá ìṣẹ́jú 5 péré ẹ ṣé púpọ̀. ẹ ṣé gan brọ́dà mi ọmọ borí owó a kó ètò mo kí gbogbo àwọn ìyá wa àwọn bàbá wa nínú ilé mo dẹ̀ kí àwọn ìyá wa àwọn bàbá wa tán wò wá ẹ bá wa pín ètò yìí ẹ bá wa share ẹ jẹ́ kó wọ inú ayé lọ because àwọn nǹkan báyìí náà la need nílẹ̀ Yorùbá ká máa fúnra wa ní information bó ṣe ń lọ fídíò tá a wò yẹn a ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí bí wípé ìlú Nàìjíríà kò sí ẹni tó ń tukọ̀ ẹ̀ oníkálukú ló ń ṣe nǹkan tó wù ú because many things ló ń ṣẹlẹ̀ tá a bá ní ká wò ó sẹ́yìn àtẹlẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ a máa rí mọ̀ wípé àwọn tó jẹ́ olórí ní Nàìjíríà àwọn gan kan wọn ò mójútó Nàìjíríà wọn ò dẹ̀ mójútó àwọn ará ìlú wọn ò mójútó property wọn ìyẹn property àwọn ará ìlú nítorí wípé ìjọba ẹ̀tọ́ ìjọba ìlú ni wípé kó dáàbò bo àwọn ará ìlú kó dẹ̀ dáàbò bo property wọn tá a bá ní ká wò ó ní Nàìjíríà lénìí kò sí ẹ̀mí àwọn ará ìlú tí àwọn ìjọba tí wọ́n ń dáàbò bò wọ́n ń pa àwọn ará ìlú nípakúpa ẹ worú eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yẹn ẹ wo fídíò tí a wò yẹn àwọn tí wọ́n ní wọ́n máì wọ́n ní wọn ò rẹ́gísítà wọ́n tún sọ wípé wọ́n rẹ́gísítà nílùú tó jẹ́ tí ó lọ́ba tó níjòyè tí ìlú tó ní gọ́ọ̀mẹ̀ntì òun la ṣe ń sọ wípé ìlú yẹn ò work but many people nígbà táwọn Yorùbá nation tá a jáde láti bí 4 years tá ń pariwo pé ìlú yìí ò lè work kò lè máa bá báyìí lọ tìmọ̀ tá a bá ṣì wà nínú Nàìjíríà tá a sì ń jẹ́ Nàìjíríà irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ni ṣe ti understand ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa tá a bá ṣì wà nínú ó la wá Yorùbá nation tá a rí tá ń pariwo fún yín wípé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà tá a bá ṣì wà nínú Nàìjíríà ẹ wo àdúrà àwọn ẹ̀mí tó lọ àwọn tó kàn ló mọ̀nà
kí lẹ fẹ́ káwọn ìjọba kí lẹ fẹ́ kán sọ tó bá jẹ́ pé bí èèyàn 1000 ló kú wọ́n á sọ pé èèyàn 2 ló kú náà bìkọ́ tó ń bá sọ wípé èèyàn 1000 yẹn ló kú àwọn ará ìlú àwọn tó bá ń bá wọn gbọ́ wọn á dàbí pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ nìyẹn á dàbí wípé wọn ò lè dáàbò bá àwọn ará ìlú nìyẹn ó lẹ ṣe rí wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ àwọn ìjọba wọn á máa dọwọ́ bò ó dẹ̀ dàbí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ó mọ àwa tá a pera wa ní citizen tá a pera wa ní ará ìlú ó dàbí pé ó mọ́ wa lára nǹkan tí ò bá mọ́ wa lára ni ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa especially nílẹ̀ Yorùbá yẹn gangan ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ẹ wo nǹkan tí bàbá wa olóyè Ìgbòho Òòṣà owó baba Dami ẹkùn ọkọ̀ Fúlàní tó jáde fún láti bí ọdún 4 kí ni bàbá yìí jáde fún ṣebí nítorí àwọn Fúlàní tó ń pa àwọn ìran Yorùbá yìí náà ni ẹ jẹ́ ká wò lẹ́nìí ṣé wọ́n yé máa pa wá ni wọ́n sì ń pa ìran Yorùbá máa jí àwọn èèyàn gbé ṣe gbogbo wa la wà lórí ayélujára gbogbo wa la ń fojú rí gbogbo ariwo táwọn Yorùbá nation ń pa nìyẹn ṣe bá wà yìí náà àtẹ̀yìn náà lájọ fọwọ́ pa lába Yorùbá nation yẹn jẹ́ wọ́n ní aláàrù tó ń jẹ búrẹ́dì ni àwòrí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀ kọ̀ǹfàmù ni nítorí wípé ọ̀pọ̀ àwa tá a pera wa lọ́mọ Yorùbá náà là ń ṣera wa nítorí wípé ìwọ tó o bá ní kí Yorùbá nation kó má dúró à ń ṣera wa ni ìwọ tó bá ní kí Yorùbá nation kó má dúró irú nǹkan báyìí máa continue ní Nàìjíríà ni nítorí pé ìlú Nàìjíríà yẹn ìwọ tó o bá wò dáadáa ìlú tí ò sófin anything lè ṣẹlẹ̀ anytime wọ́n lè jíyàn gbé ìwọ tó o bá jáde gan kò sí ọ̀pẹ bóyá o máa wọlé ìwọ tó wà nú ilé ẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ sí wọ́n ti ń kanlẹ̀kùn nulé wá máa jíyàn gbé ẹ wo incident tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ àwọn fámìlì tán jí gbé gbogbo wọn la wà lórí ayélujára náà tí wọ́n jí fámìlì gbé wọ́n dẹ̀ pa ọmọ yẹn imagine ẹ̀dẹ̀ sọ fún wa pé ìlú yẹn work ẹ̀dẹ̀ sọ fún wa wípé àwọn tó ń pariwo Yorùbá nation yẹn ẹ̀dẹ̀ sọ fún wọn pé wọn ò ní sense ẹ̀dẹ̀ sọ fún wa wípé ẹ̀yin lẹ ní sense ẹ wo ohun tèmi máa sọ ni wípé we dey play ká sì máa ó sì rin gbogbo wa ni tó bá gé wa jẹ a máa mọ what to do ṣe ti understand tó bá gé wa jẹ dáadáa ṣèbí ẹ̀yẹn lọ́nà ọjà ń sìn oúnjẹ ti gbówó lérí gbogbo ẹ̀ ti gbówó lérí gbogbo ẹ̀ ló wá ń ṣèràn Yorùbá gbogbo ẹ̀ ló bá wa bí ìkúnlẹ̀ bárọ tẹ́ ẹ bá wọnú ọjà gbogbo ẹ̀ ti gbówó lérí oúnjẹ ti wọ́n gógó bí ìkúnlẹ̀ kò ṣe kọlù ní o bí ìyá ṣe ń jẹ ìyá oúnjẹ ń jẹ ìyá omi ń jẹ ìyá epo ń jẹ kò sí ó tún wá ń ṣe kí ní pápánbárì wọ́n tún wá ń pa wá nípakúpa ẹ wá ń sọ fún wa pé aláwọn olórí èmi ò ṣe rí èmi lójú tèmi bó ṣe kọjú sẹ́mi ni o èmi ò rò pa láwọn kankan o èmi ò rò pé àwọn tó wà lókè yẹn gbogbo àwọn tó wà lókè yẹn mi ò rò pé bóyá tọmọ ọkọ bá wà ní kò yẹ kí ilẹ̀ rí báyìí kò yẹ kó rí báyìí ṣáde àsìkò tá a wà yìí wọ́n ní tó bá tásìkò àti su fùrọ̀álà tó bá ti kó àwọn ọmọ Yorùbá tó bá kọjú sí wa kátá tó bá kẹ̀yìn sí wa kátá tó bá kà wá nìkan ká tèrò ara wa pa wọ́n dẹ̀ wù wá tá a bá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lọ ẹ wò ó máa lọ bẹ́ẹ̀ kò sí wàhálà ẹ jẹ́ tó báyìí náà ẹ ṣe gan. ẹ ṣe gan ni ẹ kú òun láti àtàtàrọ ẹ ṣe gan ni àdúpẹ́ lọ́wọ́ yín ọ̀rọ̀ ní ẹrí tí wọ́n ti bá wa sọ yìí máa tún fi àsìkò yìí máa lọ pé ìyá Queen Ara ìbéèrè tí mo fẹ́ bi Hajji alérè lórí ohun tí àwòtán sìn fídíò yẹn sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mọ àwọn iléeṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ yìí wọ́n wá ní àwọn iléeṣẹ́ ọ̀hún malians nìyẹn ni pé wọn kì í ṣe ara lẹ̀ wá ńlẹ̀ Yorùbá city governor ni bó ṣe wù òun náà ní ilé sí Bódìjà ń bẹ̀ àwọn tí wọ́n mú yìí tí wọ́n rí pé malians ni wọ́n yìí kí ló dé tíjọba ò ṣe fojú wọn léde kí lè gbogbo ayé kí wọ́n rí wọn àbí wọn ni wọ́n ti sá lọ ni torí pé tí ẹ bá ní CAC wọ́n gbọ́dọ̀ mọ ilé yín wọ́n gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń gbé àwa náà ṣáà ní CAC wọ́n gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń gbé wọ́n gbọ́dọ̀ mọ details nípa yín débi pé malian tó wá open CAC tó tún wá jẹ́ director ní ilẹ̀ bàbá wa kí lẹ rí sọ sọ́rọ̀ yìí. ẹ ṣé mo dúpẹ́ ẹ kú dédé wòyí o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire gbogbo ẹ̀yin ọmọ ọkọ káàárọ̀ òjíire tí ẹ wà lórí ètò yìí ẹ ṣé bí ẹ bá ṣe ń gbọ́ ètò wa yìí
ẹ máa bá wa share ẹ̀, ẹ máa bá wa like ẹ̀, ẹ bá wa pín débi tó máa dé nítorí ètò tó jẹ́ kí wọ́n gbọ́ ni. Bẹ́ẹ̀ ni, ètò tó jẹ́ kó gbọ́ ni. Ẹ bá wa share ẹ̀ fọ́rẹ̀ẹ́, ẹ share ẹ̀ fọ́tà, ẹ share ẹ̀ débi tó jẹ́ kó dé torí pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè tá a bá ní kò ní kàn wá, Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èdè á bá wa kórè aburú, kò ní kan gbogbo wa. Ẹni tó máa kàn wá, Ọlọ́run ò ní jẹ́ kó kàn o. Ó ní bàbá Ọmọborí owó nǹkan tẹ́ sọ. Tẹ́ ní ṣé wọ́n mọ̀? Wọ́n ní olórí wọn níbẹ̀ tó jẹ́ Ṣèyí Mákindé jáde, ó ní illegal miner. Bọ́n gbà tí wọ́n máa rí certificate CAC certificate wọ́n ní, ó jẹ́ pé àwọn ọmọ Malians 3 ló wà lórí ẹ̀, Yorùbá 2 ló wà lórí ẹ̀, address wọn wà níbẹ̀ tí wọ́n fi address wà níbẹ̀ tí wọ́n fi ní certificate yẹn. Ó mean pé ìjọba Ọ̀yọ́ state wọ́n mọ̀ nípa ẹ̀ nìyẹn. Lórí certificate yẹn ó fi hàn pé 2004 ni wọ́n ti ń ṣe, that is 20 years ago. 2004 May, tó bá di May, wọ́n ní May 17, 2004. So ó mean pé 20 years ago ni wọ́n ti ń kó ohun àlùmọ́nì ilẹ̀ jẹ́. Ṣé lè imagine tí wọ́n tọ́ rẹwà jẹ́ tó tún rẹwà tà. Àwọn Malians lọ́wọ́ director yẹn, ìkan nínú wọn ó jẹ́ Yorùbá, secretary jẹ́ Yorùbá. Wọ́n wá jáde wọ́n sọ fún pé illegal miner ni wọ́n. Ṣé rí àmọ̀ràn tèmi máa gba àwọn tí wọ́n ní ilé níbẹ̀? Ẹ gbọ́ o, àmọ̀ràn tí mo máa gbà wọ́n ni wípé kí wọ́n gbé ìjọba lọ sí kíni, kó gbé wọn lọ sí ilé ẹjọ́ ECOWAS, kó gbé wọn lọ sí ilé ẹjọ́ ECOWAS, kó sùn wọn torí pé wọ́n mọ nǹkan tí àwọn ará bíbá yìí ṣe. Tí a bá wo ìbẹ̀rẹ̀ fídíò yẹn, báwo lọ̀wọ́n explosion nígbà tó sọ pé àwọn illegal miner ni, ó mì pé wọ́n mọ̀ nípa ẹ̀. Báwo ló tiẹ̀ ṣe wọ Nàìjíríà? Báwo ló ṣe wọ tó ṣe dé ibi tó ti explode yẹn? Ká ní nǹkan tí a rí, ká ní investigation tí a ní là ń tẹ̀lé báyìí nísìnyí, tá a dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kó má jẹ́ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ní kẹ́ ẹ gbé lọ sílé ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ landlord níbẹ̀ yẹn, torí pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ bo eléyìí. Ẹ wo àlùmọ́nì tó bàjẹ́ níbẹ̀, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó kú ní ibẹ̀ yẹn, kí Ọlọ́run kó dáríjì, kó foríjì wọ́n. Ẹ wòran, ẹ má dákẹ́. Wọ́n ní tí èèyàn bá dákẹ́ tara àbá dákẹ́, ẹ gbọ́dọ̀ dákẹ́ síbẹ̀, torí tẹ́ bá dákẹ́ oríṣiríṣi ló ń bọ̀ o. Oríṣiríṣi la dẹ̀ ń gbọ́. Àdẹ̀mọ̀ nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní ọ̀la lórí ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ yẹn gan ohun àlùmọ́nì kan wà nílẹ̀ ni wọ́n ṣe fẹ́ lé gbogbo àwọn tó wà ńbẹ̀ kúrò kí wọ́n fi kó o. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Torí tó bá lọ́wọ́n ará bíbà yìí, wọ́n ti wà ní ìlú wa láti 20 ọdún sẹ́yìn. Wọ́n dẹ̀ ń ṣe oríṣiríṣi tí wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀, tí wọ́n dẹ̀ ń wò tí àwọn ìjọba dákẹ́ síbẹ̀, tí àwọn aráàlú ń sọ̀rọ̀. Tí ó bá yá wọn, tí ó bá yá nǹkan míì àtúwò, tá ẹ̀ bá sọ̀rọ̀, wọ́n ní tí ò bá sọ̀rọ̀ ní ìsinyìí, tí nǹkan kékeré bá gbéni ṣánlẹ̀, ilé a máa gorí ẹni o. Ẹ yá sọ̀rọ̀, ẹ yá pè wọ́n lẹ́jọ́, ẹ má gbé sílé sí kíní, ẹ gbé lọ sí ECOWAS ni wípé àwọn ará bíbá yìí wọ́n fẹ́ pa ìlú run. Ẹ ti rí enough evidence láti gbé ìjọba lọ sí ilé ẹjọ́ ECOWAS kí wọ́n wá sọ̀rọ̀ bí wọ́n ṣe wà níbẹ̀ yẹn. A mọ̀ pé ẹ má bínú bàbá gan, àmọ́ bóni 1 more minute. A mọ̀ yìí pé gọ́fúnà tó wà níbẹ̀ nígbà tí wọ́n rẹ́gísítà yẹn lè kò sí mọ́, ṣùgbọ́n Ṣèyí Mákindé ló wà níbẹ̀ ní ìsìn. Òun náà ló dẹ̀ máa, wọ́n ní ẹni tó bá forí ẹ̀ gbà fágbọn kò ní dúró jẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ní báyìí màá lọ pe bàbá Àkàlàmàgbò, àwọn náà ni wọ́n bá wa dá sí báyìí. Ohun tí màá bi Àkàlàmàgbò léèrè òun náà ni wípé pẹ̀lú fídíò tí a ṣó yìí, fídíò yìí ń sọ fún wa wípé
àwọn wọ̀nyí wọ́n rẹ́gísítà company yìí nígbà tí wọ́n rẹ́gísítà company yìí wọ́n then operate London company tí wọ́n rẹ́gísítà àmọ́ illegal mining ni wọ́n á rẹ́gísítà company àṣẹ bóyá kan sọ pé o mining ni wọ́n fẹ́ máa ṣe o because tó bá yẹ kí wọ́n bá rẹ́gísítà sí mining ni wọ́n ní sọ pé illegal mining ni ìjọba sì rẹ́gísítà fún wọn àwọn ìjọba ò sì verify irú iṣẹ́ wo gangan ni wọ́n fẹ́ fi kíní ṣe wọ́n wà ní Ọ̀yọ́ wọ́n ń ṣiṣẹ́ wọn títí tí pé ìṣòro tó wá ṣẹlẹ̀ wá fi wá ṣẹlẹ̀ yìí ojú wo lẹ́yìn fi wo ẹ̀mí àti dúkìá tó sọnù nínú fídíò tá a wò tán yìí ṣé ìjọba ni yóò dá padà ní àbí àwọn ọ̀tọ̀ wọn ti wà ní you are on your own Ọ̀yọ́ ló wà ẹ ṣé púpọ̀. ẹ ṣeun mo kí gbogbo ìjókòó gbogbo ẹ̀yin bàbá mi nínú ilé mo kí gbogbo àwọn olólùfẹ́ wa gbogbo ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé níbikíbi tí gbogbo wa bá wà mo kí gbogbo wa ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ẹ wò ó gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè gbẹ̀yìn you are on your own o ẹ mọ̀ ọ̀rọ̀ wọn ẹ má yẹ ká tọra wa kí ni nǹkan tó fẹ́ ṣe sí ara àwọn àpẹẹrẹ nísìnyí mo rò pé ojú àwọn kọ̀ọ̀kan sì ó yẹ kó bẹ̀rẹ̀ sí máa là kí etí wọn kó máa là kí gbogbo ara wọn kó máa ṣiṣẹ́ pé gbogbo àwọn ariwo táwọn ọmọdé wọ̀nyí ń pa kì í ṣe àpadànù ni bẹ́ẹ̀ ni mo sọ ẹ wo àwọn dúkìá àwọn tó wà nílé wọn jẹ́jẹ́ wọn lẹ́yìn èèyàn kì í wà nílé kó fọrùn rọ ní ilé ìtawà èèyàn á fi gbogbo ara rọ document tí wọ́n rí tí wọ́n fi confam ẹ̀ pé wọ́n gba CAC lọ́wọ́ ìjọba federal government mo gbọ́ live program mo wà lórí live program kan tí mo gbọ́ gbogbo wọn ṣe analysis kíní yẹn ìgbà tí wọ́n lọ síbẹ̀ tán lọ ń wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wọ́n rí document yẹn nílẹ̀ ibẹ̀ náà ti fi confam pé ìjọba federal government mọ̀ sí Yusuf mo ti gbàgbọ́ orúkọ ẹ̀ gbọmọ malẹ ó ní olórí wọn ó ti rúlu wọn Sawana Yusuf Sawani Yusuf Sawani ó ti almost 30 years ló fi jẹ president àwọn tó ń wakùsà yẹn òun kọ́ ló wà ń bẹ̀ ẹni tó wà ń bẹ̀ sí ọmọ Senegal ló wà ń bẹ̀ sí òun ló wà ń bẹ̀ sí tán confam àwọn ọmọ ẹ̀ méjì àwọn ọmọ ẹ̀ bíi mẹ́ta kan ìkan tó ń jẹ́ ìkan jẹ́ Kamara Kamara ni àwọn Darama àti Yatara yes àwọn èèyàn tó ń gbé ládùúgbò ẹ̀ wọ́n mọ èyí tó ń jẹ́ Kamara yẹn tó ń sọ ó ń parọ́ pọ̀ ọ̀kadà ló ń gùn ẹni tó ń gun ọ̀kadà tó ń gbé the fair housing estate in whole Africa ẹjọ́ bó ló iṣẹ́ owó ọ̀kadà ló fi ń san ni ṣe mọ̀ pé àwọn nǹkan ìrìn àjò tó yá jù nínú Nàìjíríà náà lọ́kadà ṣùgbọ́n àwọn ẹ wo ibi tí nǹkan dé nǹkan ti bàjẹ́ gan ẹ má yẹ ká tanra wa nǹkan ti bàjẹ́ àwọn èèyàn tó wà nínú ilé yẹn they are more than 15 to 20 láwọn tó wà nínú ilé tíṣẹ̀lẹ̀ ṣe bí wọ́n rí ara àwọn èèyàn nílẹ̀ ńlẹ̀ wọn ò sọ síta wọ́n rí ẹ̀yà ara àwọn èèyàn nílẹ̀ tí wọ́n pieces tó ẹ kó confam ni Kamara yẹn òun ni àwọn èèyàn rí tí wọ́n sọ pé wọ́n rí arákùnrin tó sá kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ṣùgbọ́n ẹ má yẹ kí tọ̀yìn ọmọ Kamara wà nílé ìwòsàn ó wà lára àwọn tí wọ́n dólà ẹ̀mí ẹ̀ wọ́n ti pe nọ́mbà ẹ̀ pè kọ́ nọ́mbà ẹ̀ ò lọ mọ́ federal government mọ̀ sí ara nǹkan tá à ń sọ ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde ẹ̀yin bàbá wọn kí ló dé resources wa tó yẹ pé state ló yẹ kó máa control ẹ̀ federal government ló control gbogbo resources wa gbogbo ilẹ̀ Yorùbá káàkiri ní gbogbo kinní wọ̀nyí wà à lágbára lórí nǹkan wa láti fi máa tún nǹkan wa ṣe gbogbo àwọn ọmọ wa dá lágbé káàkiri ibo lẹ fẹ́ lọ nílẹ̀ Yorùbá tẹ̀ ní bá resources àwọn resources tó wọn tẹ̀ tí fọwọ́ kan wà imagine kẹ́yàn gbérù nǹkan bẹ́yẹn wá sí inú ìgboro ibi táwọn èèyàn ń gbé imagine definitely kì í ṣàkọ́tọ́ kì í ṣe bẹ́ẹ̀ ń gbé nìyẹn tó ń gbé kinní yẹn irú nǹkan tó tiẹ̀ jẹ́ èèyàn ò mọ̀ bóyá bọ́ǹbù ni o bóyá mi ì mọ̀rúkọ tẹ̀yàn fẹ́ pé nǹkan ọ̀hún sí ẹ̀wọ̀n nǹkan tó dá sílẹ̀ ẹ wo bó ṣe sọ gbogbo ilé di skeleton àwọn ilé kan wà tẹ́ pé kò tiẹ̀ nídìí káwọn tó wà mẹ́kàn ọ̀ra kó jáde nítorí ó ti sọ ilé di skeleton already àwọn kan àtọ̀hún ìwà wọn wá bàálù wa jẹ́bẹ́lẹ̀ yìí àwọn kan tá a fi ń yangàn ní Ìbàdàn àwọn ìlú wa tá a fi ń yangàn ní sẹ́ẹ̀dì the largest city in whole Africa ẹwù nǹkan à ń pariwo ẹ̀yin bàbá wọn kíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ bá ń gbọ́ wa àsìkò ti tó kẹ́ dìde àsìkò ti dé ó mà máa kọ̀ yín náà tó bá kọ̀ yín ó máa kọ̀ ẹni tó súnmọ́ yín ẹlòmíì jáde lọ bí ṣe ó padà dé kò rí lé mọ́ gbogbo nǹkan ti di òfin wọn sọ ìbẹ̀rẹ̀ tó ń sìn kọ̀ọ̀kan tó lè ṣe sí
báwo ni ìlú ṣe wà tí ò sí CCTV kò sí anything kò sí ètò kan pẹ̀lú ààbò káwọn ti máa rìn kiri nìkan àwọn mà nìkan náà mọ̀ nǹkan ti bàjẹ́ jù sà gbogbo ẹ̀yin èèyàn mi in fact kò sí ìgbà tí máa wo kíní yẹn the only ẹ wo ọ̀pọ̀rọ̀ káwọ̀ ẹ̀yin èèyàn mi mo kí gbogbo wa káàkiri bàbá mi ọmọbòrò ẹ kí dá padà fún yín. ẹ ṣeun gan ni ẹ ṣe àdúpẹ́ ẹ ṣe ẹkú bẹ ṣe ń bá wa ẹ̀yin wa ẹ rí báwọn yẹn wá ṣe ń bá wa dá sètò yìí ẹ dákun ẹ bá wa share ẹ bá wa pín ètò yìí ẹ jẹ́ kí ó kárí. Lórí fídíò yìí òun náà ni tá a wò tán náà ni mo sì wà nígbà tí màá pe bàbá wa Prince Albert. Bàbá Prince Albert ìbéèrè tí èmi fẹ́ bi yín òun náà ni wípé fídíò ọ̀hún sọ wípé Sawana Yusuf ó jẹ́ director, Darhama Yusuf ó jẹ́ director àti Yatara Ibrahim òun náà jẹ́ director. Nígbà tí Bakare Hakeem tó jẹ́ ọmọ Yorùbá tí òun náà jẹ́ director, tí Ajísafẹ́ Asisat tó jẹ́ ọmọ Yorùbá tó náà jẹ́ secretary wọn. Àwọn wọ̀nyí tí mo mọ̀ sí CAC ni wípé kó tún lè gba CAC wàá fi àdírẹ́sì ilé tó ń gbé Nàìjíríà wàá fi lẹ̀ ọ̀rẹ́ lè fi tòkè kúnnà lẹ̀ ṣùgbọ́n gbọ́dọ̀ mọ̀ pé passport wà sẹ́ni gbọ́dọ̀ jẹ́ passport ilẹ̀ Yorùbá according to tó yá tí mi bá sì tó dáwà náà ti ṣe bí agbéjà mẹ́ta. Àwọn wọ̀nyí wọn à kì í ṣe ọmọ Nàìjíríà wọ́n sì cause damage lóde Nàìjíríà. Ojú wo lẹ fi wò kí ni tí ó padà wá jèrè àwọn tí wọ́n bà dúkìá wọn jẹ́ pẹ̀lú àwọn Malians wa Albert. Ẹ ṣé gan olóòtú. Mo kí gbogbo wa pátápátá o. Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ wà lórí ìkàlẹ̀, ẹ ń wò wá láti ilé. Mo kí ọmọdé, mo kí àgbà, ẹ kú ìgbà gbogbo. Ẹ dẹ̀ kú àtìlẹ́yìn YWMO, Yorùbá World Media Organization. Ẹ kú àtìlẹ́yìn wa, ẹ kú kó lè dáa, ó dẹ̀ máa dáa láṣẹ Èdùmàrè. Ṣe rí olóòtú, kò sí nǹkan kan wọ́n máa expect. Ló Àjíà ti gbà wọ́n nímọ̀ràn. Èmi dẹ̀ rò pé ìmọ̀ràn tó dáa ni pé wọ́n gbé wọn lọ sí ECOWAS court. Bóyá o tán bá rí àwọn agbẹjọ́rò tó bá dáa, bóyá wọ́n lè compensate wọn. Just compensation ni, kò sí nǹkan kan tán lè expect jù báyìí lọ. Àwọn ẹ̀mí tó ti wá bá lọ ń kọ́, àwọn ẹ̀mí tó ti bá lọ ń kọ́. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ṣé ẹ rí wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́. Àwọn tí tó wá ṣe kínní tó ń máìnì ìwakùsà yìí, wọ́n kàn fi àwọn ọmọ maybe indigenous of Oyo State, wọ́n kàn front wọn ni bó ṣe máa ń ṣe nìyẹn. Torí pé orílẹ̀-èdè Nàìjíríà yẹn ó ti tán, ó ti finish pátápátá. Wọ́n máa ń front àwọn tó bá jẹ́ citizen indirectly, àwọn ni director underground, but kán lè rí nǹkan tó fẹ́ gbàgbà òun náà ṣe máa ń front àwọn citizen ahead. Irú nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ wo àwọn ọmọ wọn, nítorí táwọn ò lè ṣe nílùú onílùú, táà lè ṣe ní orílẹ̀-èdè, òun náà wá ń tó ń ṣe ìwọ̀n ò lè dán, wọn ò bí ìyàlá ìjà bàbá ńlá bàbá wọn dá kán wò ní China. Bí àwọn China náà bọ́n ṣe ẹ wo mílò tó ń ṣe àwọn àgbélẹ̀rọ, ní táwọn èèyàn ń mu síkùn ara wọn, ní tó ń kọ́ sí cancer. Ní tá lè dánwò ní ọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ń tẹ̀ wá lójú mọ́lẹ̀, wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lọ, wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń jẹ lọ. Ẹ wo, a gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ara wa o. A gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ara wa o. Òun ló gbogbo tí Májàsọ́lá rí nì tó fi ní pé no, gbogbo ilé gbọ́dọ̀ tògẹ́. Ẹ wo àwọn pípù nígbà ayé olórí kórè, olórí òfò, olórí àdánù yẹn ni. Ẹ má bínú pé mo lo àwọn èdè yẹn ní lórí fọ́nrán yìí, nítorí pé n tí Buhari dánwò, Buhari ó wá pa orílẹ̀-èdè yẹn pátá, òun gangan ló pa Nàìjíríà. Òun ló fi jẹ́ káwa náà dìde wípé a gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà.
tẹ́ bá rí ẹ máa mọ̀ pé ìgbà Buhari òun ni wọ́n ní ìpànìyàn pọ̀ ló pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà àsìkò Buhari ẹ wo gbogbo ìgbésẹ̀ tó ń gbé láti gba orílẹ̀-èdè Yorùbá mọ́ wa lọ́wọ́. A dẹ̀ tún fi àkókò yìí lọ a fi ń pe àwọn bàbá wa a fi ń ta wọ́n jí. Ẹ má máa wòran, wọ́n máa ń pa àwọn èèyàn wa, wọ́n máa ń pa àwọn ọmọ yín, wọ́n máa ń pa wọ́n níye ní ìgbàgbà lẹ́gbẹ̀gbẹ̀rún. Ẹ má máa dákẹ́. Ṣé rí àwọn tó ṣe ìwakùsà yìí ayé ìgbà Buhari náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, náà ti wà ń bẹ̀ bíi 2017 kan náà ti wà ń bẹ̀ yẹn. tó àsìkò tẹ́nà Buhari ni. Buhari àti àwọn Dangote wọ́n mọ nǹkan tó Dangote yẹn in particular. Ó yẹ ká mọ bá a ṣe máa gẹ́rìdì ọ̀gbẹ́ni yẹn kúrò ní orílẹ̀-èdè Yorùbá o. Ó yẹ ká mọ bá a ṣe máa gẹ́rìdì ọ̀gbẹ́ni yẹn kúrò ní orílẹ̀-èdè Yorùbá o. Olóòtú ṣe rí Dangote yẹn ó wá cause damage havoc sí wa lára ní orílẹ̀-èdè Yorùbá ni o. Ẹ gbàgbé gbogbo magi ìranù nǹkan tó ń ṣe mí ẹyin kí wọ́n ti ń pè sìmẹ́ǹtì yẹn. Ní tí ọ̀gbẹ́ni yẹn ń dánwò underground ṣebí Fúlàní ni ó fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Àwọn pípì ti yí wa ká wọ́n ti gba gbogbo igbó wa, wọ́n ti gba gbogbo ẹ̀ o. Yára ẹ̀ ní nǹkan tá a rí ní Bódìjà yẹn tán pa àìmọye èèyàn lọ tí gómìnà wá jáde tó sọ pé èèyàn méjì lọ pa. Ẹ rí pé àjọmọ wọn ni. Ẹ dìde o, ẹ ṣe gan olóòtú, ẹ ṣe. Èèyàn wa ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Ní báyìí ẹ jẹ́ ká sáré dé ìpolówó ọjà wa. Nígbà tí a bá padà dé a tún máa mú fídíò eléyìí tó kù tí a play fún yín tí àwọn èèyàn wa tí wọ́n tún sọ̀rọ̀ nípa èèyàn wa. Ẹ dákun ẹ bá wa ṣe ètò yìí torí pé kò tó yẹ ká kọ́ ẹ̀kọ́ kan tàbí omi níbẹ̀ ni Olódùmarè yóò sì máa ràn wá lọ́wọ́. Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́. Àbúrò dáadáa ni o, ẹ̀yin náà ń kọ́, ṣé mo bá yín dáadáa? Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n ó tiẹ̀ dá. Eléyìí tẹ́ ẹ wá yìí tẹ́ ẹ bá ti ń lọ a ó jọ mọ́ lọ padà ni o. Ẹ wò ó ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá. Àbúrò kò rọrùn bó ṣe wí yẹn o, àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gbára wa kúrò lóko ẹrú. Ébà orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mu gbà láfi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé èyí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth website. Láìpẹ́ láì jìnnà la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀ bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọlé ìwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirisẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́ ti ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinators nílùú tẹ́ bá wà bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355 tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth website yìí ìrọ̀rùn ti dé. Tọ́ ó náà ni ẹ ti gbọ́ yìí Yorùbá Nation Youth website eléyìí tí a kó jáde ní ọjọ́ mẹ́jọ ní ọjọ́ 10 oṣù kejì ọdún tí a wà yìí. Arọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátápátá pé kí ẹ bá wa dá sí Olódùmarè yóò sì máa ràn wá lọ́wọ́. Ní báyìí fídíò kan ń bẹ tí mo fẹ́ fi jẹ́ kẹ́wé yẹn wá tí mo fẹ́ kẹ́ wò lẹ́yìn náà máa wá pe bàbá wa wọ́n á sọ̀rọ̀ lórí fídíò. It's 4 days since the explosion that rocked Bodija and environs in Ibadan, the Oyo State capital, but the devastation is still fresh for the victims. One of them is a legal luminary, Niyi Akintola, whose building also got damaged from the blast. Still shaken and sad, he believes that the federal government needs to do better in approving mining licenses for foreigners. My primary concern is about the future of this country.
Because I don't see any wisdom in somebody sitting in Abuja to issue visa to foreigners to enter into this country, to such foreigners, give them license, give them expatriate quotas to come around and exploit our mineral resources without the knowledge of the governor of the state, without the knowledge of the local government, without the knowledge of the world chairman. To me, it is madness. As we speak now, this is the third year or so, the minister of solid has not been here. Look at the magnitude of disaster here. Somebody will sit down in Abuja to issue all those licenses and approvals without the knowledge. The governors are frustrated. The governors they are not in charge when it comes to the issue of solid minerals. Of course, it is under the exclusive list. And that's why our National Assembly must put on their thinking cap and do something about that. Why should give license to foreigners? Look at their house. Look at where this now, just 3 buildings away here. Who are the occupants? The Malians, the Chinese. It's disheartening. I pity our governors. Look at the magnitude of disaster here. The state governor is the one carrying the can here. Why the minister of is sitting there, causing air conditioning room? And it is the future of the country that I don't want to name names. I know the number of governors that have called me and expressed their frustration and their disenchantment over the issue. We must do something about that. Yes, if solid mineral will remain under the exclusive. Mo máa pọ̀ sí kínní bí torí màá wá lọ pé bàbá àròpọ̀ rẹ̀ ẹ sí ojú yín bàbá àròpọ̀ rẹ̀ kí wàá fàtà àgúrò ibi ló ẹ̀ẹ̀mejì ẹ̀ máa múra kalẹ̀ torí pé ibi ló kàn yín ẹ̀rìn ti Níyì Akíntọ́lá tó jẹ́ senior advocate ẹ̀rìn tí arákùnrin ìsọ́nbì ó lóun ò fẹ́ mention orúkọ ni o ó ní I know the number of governors in Oyo State who have come to me explain their issue concerning this matter. They are frustrated. That is me, the federal government is behind this issue with what this man is saying. Tẹ́ bá gbọ́ mi dáadáa ojú wo lẹ́yìn fi wo àárín yẹn ojú wo lẹ rí ń bẹ̀ ojú wo ni torí mo rò pé ẹ̀yin ló kàn pẹ̀lú tí Níyì Akíntọ́lá pẹ̀lú tí wọ́n sọ yìí dájúdájú kì í ṣe tó bò mọ́ báwo ni ìjọba téèyàn kan dó sàbújá táwa lọ issue láńsẹ̀sì fún yẹn kan pé yá máa lọ Ìbàdàn lọ da Ìbàdàn ẹ mọ̀ kì í ṣe Ìbàdàn nìkan ni kíní wà o ó ń bẹ lọ́sùn náà o káwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun káwọn náà máa múra sílẹ̀ o aburú ò ní kàn wá o bàbá àròpọ̀ rẹ̀ tá ó dàbẹ̀ ni pé wọn àgbọ̀ tọ́ abógun níbi dó ó yẹ sí ojú yín ibi náà ó yá ọ̀rọ̀ ni Níyì. Ẹ ṣeun gidi gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín ṣé ń gbọ́ mi. àgbọ́yé. ok ẹ ṣeun gidigidi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin èèyàn wa a kì í gidigidi kálẹ̀ káàsọ̀ ẹ káàárọ̀ ẹ kú ìyálẹ̀ta níbikíbi ẹ ti ń gbọ́ wa ẹ jọ̀wọ́ ẹ ṣe wá ní oore kan wọ́n ní nígbà tí Jésù ń sọ̀rọ̀ ó lóun wá fún àwọn tó ti rí gbàlà ó ní àwọn tí wọ́n ti rí gbàlà ló ń wá fún ìyẹn ni pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ ń sìn ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ ti mọ̀ wá bá a ṣe jẹ́ gẹ́gẹ́ bí ògbìfọ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá ẹ bá wa pé tò yìí káàkiri gbogbo àwọn tẹ́ bá mọ̀ pé ẹ mọ̀ ẹbí ará ojúlùmọ̀ ọmọ ìyàwó ọkọ ẹ jẹ́ bá wa pé káàkiri lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí àwọn ọmọ Yorùbá inú ìgbèkùn ńlá la wà ẹ jẹ́ kí àwọn èèyàn wa jẹ́ kí iye wọn ṣí ẹ jẹ́ kí ìyá àwọn èèyàn wa ṣí ẹ jẹ́ kọ́kàn wọn kó ṣí payá ẹ jẹ́ kọ́pọlọ wa ẹ jẹ́ kó ṣí ká lè mọ̀ wípé inú ìgbèkùn ni àwọn ọmọ Yorùbá wà a ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún yín tipẹ́tipẹ́ ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbàdàn yẹn kò ṣàlejì sí ọ̀pọ̀lọpọ̀ wa ìdí ẹ̀ ni wípé gbogbo àlàyé tá à ń ṣe látẹ̀ẹ̀kan yẹn àwa lè máa wò ó bá ṣe ń wò ó ṣùgbọ́n tèmi bá máa wò ó èmi ò wò bẹ́ẹ̀ yẹn
tẹ́ bá rí lẹ́ẹ̀kan ìyá wa Hajia Queen wọ́n ṣàlàyé kan wọ́n ní a lè ṣàìsọ wípé gbogbo ìgbésẹ̀ tí àwọn tán fa gbogbo explosion yẹn bẹ́ẹ̀ tán gbé a lè sọ ó tẹ̀lé ní í ṣe láti mọ̀ wípé ó ní àwọn nǹkan kan tó jẹ́ gbòógì ńlá tí wọ́n rí ní àyíká yẹn wọ́n dẹ̀ gbìyànjú wọ́n fẹ́ gbìyànjú láti dẹ àyíká yẹn rú láti wá wo àwọn kan yẹn jáde báwo la ṣe ń sọ nítorí a ti ṣe pẹ̀lú ẹni tí ó yẹ pé àwọn ló ń pa ni àwọn náà ló tún gba ni ṣe rí ọ̀rọ̀ ńlá ni Hajia sọ lẹ́ẹ̀kan yìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tí tó ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tó ń ṣàlàyé wípé nǹkan bẹ́ẹ̀ yẹn ò kì í ṣẹlẹ̀ láláì jẹ́ pé ó ní ìdí kan tàbí ìdí kejì ṣùgbọ́n èmi ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn nítorí pé tí Mákindé tó jẹ́ gómìnà Ọ̀yọ́ state tó bá lè jáde láàrin wákàtí 5 tí nǹkan yẹn ṣẹlẹ̀ tó dẹ̀ ti lè pa tó ti lè dé tó ti lè ṣàlàyé wípé àwọn miners náà wà ń bẹ̀ láláì tiẹ̀ tí lọ́ọ̀bẹ̀ yẹn ìyẹn mi wípé nǹkan tó happen ní Bódìjà yẹn was pre-planned láti ṣẹlẹ̀ èmi lè ṣàlàyé fún wa nítorí pé ní ọ̀sẹ̀ tó kọjá ní security report kan jáde fún wa ní ilẹ̀ Yorùbá wípé láti middle of January wọ February Ọ̀yọ́ state Ogun state Ọ̀ṣun state àti Lagos state kan máa múra sílẹ̀ nítorí pé bọ́ǹbì ń bọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ mú ọ̀rọ̀ yìí lọ́wọ́ ó wá lè jẹ́ pé nǹkan tí explosion yìí cause ó wá lè jẹ́ kán rọra fi ara balẹ̀ díẹ̀ nítorí pé a ti tó àṣírí yìí ń sìn àwọn àṣírí yìí náà la tú tó fi jẹ́ wípé ní last year February wọ́n fẹ́ wá carry out ethnic cleansing nílẹ̀ Yorùbá tí wọ́n rí ṣe so gbogbo iṣẹ́ táwa ń ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé nǹkan tó ń ṣe nínú àjọ ayé ilẹ̀ Yorùbá kò kéré rárá ṣùgbọ́n kò yé wa nítorí pé wọ́n ní Yorùbá máa ń pòwe kan wọ́n ní ayọ̀ abara tíntín torí pé àwọn ewu tí ò ṣẹlẹ̀ kò jẹ́ ká mọ ìyè ara wa pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń lo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa ṣe ọkàn wa sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá a dẹ̀ ń ṣe àlàyé fún àwọn èèyàn wa wípé ilé antipásọ̀ fúra ó já pápásọ̀ fúra pápájá sí gbọ́n àgbàlajà fúra ó jà wálẹ̀ ẹni tó ní tó fúra ó lè ló máa kó à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ká lè mọ̀ wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá a sí ní abẹ́ ìjọba kankan wọ́n ti sọ ilẹ̀ wa di jungle place a jungle sort of cities jungle area jungle regions where anything can happen níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lẹ́nìbọ̀dì lè gbé ẹ̀ lè para yín bó ṣe wù yín ẹ̀ lè fura yín ṣe nǹkan kan nítorí pé a ní ìjọba nítorí tá a bá ní ìjọba a ní lọ ojú wa sílẹ̀ ní ilẹ̀ Yorùbá àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n po àwọn ilẹ̀ ọ̀rọ̀ nǹkan tó wà fún ilẹ̀ Yorùbá kò kì í ṣe ní ayé Àbáṣà ló lọ da sójà sí Iléṣà níbi tí wọ́n ti ń wa oríṣiríṣi àwọn gold lọ ó lọ militarize Ìjẹ̀ṣà land nítorí gold gbogbo arúgbó tàdé ń pa láti bí ọdún mélòó yìí wípé àwọn Fúlàní fẹ́ gba ilẹ̀ Yorùbá àwọn tó dẹ̀ rán wọn níṣẹ́ àwọn Gẹ̀ẹ́sì àwọn òyìnbó tó rán wọn ní iṣẹ́ àwọn náà wà ní abẹ́lẹ̀ tán rán wọn ní iṣẹ́ yìí tán fi ń ṣe é wọ́n jọ ń pín ọ̀rọ̀ yìí ni àwa ní iṣu tán ń jẹ àwa ní omi tán ń mu àwa ní ẹ̀jẹ̀ tán ń mu àwa tí àwa ní ọ̀rọ̀ yìí sí orílẹ̀ wa a ní àṣẹ lórí ẹ̀ kí ni ìtumọ̀ ẹ̀yẹn ni wípé ìwọ tó ní ọ̀rọ̀ tí o láṣẹ lórí ọ̀rọ̀ ẹ ẹrú ni ẹ ní orílẹ̀-èdè bàbá ẹ̀ tó wà àwa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ ẹ fún gbogbo wa wípé ẹ jẹ́ káwọn ọmọ káàárọ̀ òjíire káwa ní ìfura wípé nǹkan tí ó ń bọ̀ yìí ó máa pọ̀ jù wá lọ tí a bá gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́ à ń ṣàlàyé pé Fúlàní wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá nítorí pé wọ́n ti gbégbèsè kan látẹ̀yìnwá tí gbogbo wa ti mọ̀ tó ń pè ní rúgà wọ́n náà fẹ́ control omi wa ní waterway bill gbogbo alágbọ́mọdé sọ wípé wọ́n fẹ́ sọ local government kó wà ní abẹ́ Àbújá tó yẹ pé nǹkan tó bá pàṣẹ láti abẹ́ Àbújá báyìí òun náà òun láti Àbújá wa òun ló máa múlẹ̀ ní local government wa ìyẹn ni pé local government kò kí ń ṣe ti àwọn aráàlú mọ́ ti ìjọba ní láti máa control
so tí irú kan báyìí bá wá ṣẹlẹ̀ ní Ìbàdàn tí a dẹ̀ ti gbọ́ report man last week pé kí ilẹ̀ Yorùbá kan múra nítorí pé Ogun State, Ọ̀ṣun State àti Lagos State bombing ń bọ̀ ní ibẹ̀ in large volume. Àpapọ̀ pọ̀ tó gbogbo àwọn ibi tó jẹ́ major things yẹn pé ká wà in fact gbogbo àwọn nǹkan yìí bàbá Akíntóyè yẹn farabalẹ̀ ni láti digest ẹ̀ kó tó di pé abẹ́ kìí sẹ́pẹ̀ ni pé ẹ̀yìn èèyàn wà nínú ìfura. Ọ̀rọ̀ yẹn sì lọ lọ́wọ́lọ́wọ́ ní tìbàdàn ṣẹlẹ̀ ní ìjẹta yìí. Gbogbo àlàyé ọ̀rọ̀ tá a wá ń ṣe yìí wọ́n ní ojú gàtẹ́ kò jọ gàtẹ́ eégún ara ẹni ẹsẹ̀ ẹni ìyá wọlé eégún àti ló jáde. Ta ni ò wá mọ̀ wípé ẹ tó gbé àwọn èèyàn àtiró tó wọlé ló gbé eégún àtiró jáde. Gbogbo àlàyé tá a dẹ̀ ń ṣe yìí à ń sọ́ni sọ wípé àjẹ́ kélànà ọmọ kú lónìí tájọ́ mọ̀ wípé àjẹ́ tó kélànà ló pọ̀ ọmọ jẹ. Less than 2 weeks ago ni report yẹn wá. Now àwọn tó náà discover documents ṣé pé lẹ́nu within those period of time náà wọ́n dẹ̀ ti ní lock náà wọ́n ti lè fi document yẹn wà wọ́n ti ṣàjọ ṣẹ́rí. There are conspiracies in this thing that we are discussing about. Mákindé jáde láàárín 5 hours. Ó ti yá mọ̀ wípé láì tẹ̀ tí ṣe any investigation wípé àwọn miners ló wọn bẹ́ẹ̀ yẹn mi pé Mákindé fúnra mọ̀ pé bẹ́ẹ̀ yẹn mining tó ń lọ lábẹ́lẹ̀ bẹ́ẹ̀. And then tí a bá wà ní a sane society ṣé wọ́n lè máa keep explosive residential area bí ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa ọmọ Yorùbá àgọ́ tó báyìí. Ọ̀dọ̀ wa ni ọgbọ́n ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ wa ni ọgbọ́n pín sí ọ̀dọ̀ wa ni ọ̀mọ̀wé ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ wa ni ọ̀mọ̀wé pín sí. Gbogbo àwọn intellectuals wa níbo ni wọ́n wà? Àwọn NGO wa tó máa ń protest péjọba ò ṣe rárá níbo náà wà látàyè Buhari wọ́n ti kó wọn láyà jẹ. Àwọn tó máa bribe nu wọn wọ́n ti bribe wọn. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nítorí pé tẹ́ bá pè yẹn ní àbí fún ara pa ẹ̀ fún ẹ̀ mọ́. Àwọn tí wàá nírí wípé àwà bí ọmọ akínílẹ̀ Yorùbá mọ́. Wọ́n ti fi ebi wọ́n ti fi yí wa lọ́pọ̀lọpọ̀. There is a gradual takeover and extermination of Yoruba people on their land and taking over of that land. Àwọn èèyàn àwọn ọ̀furasí nǹkan tó ń ṣẹlẹ̀. Yet náà wọ́n tragedy today ọjọ́ kejì àti gbàgbé torí tragedy mi á tún ṣẹlẹ̀. They are frustrating us. They don't want us to think right so that wọ́n lè fi oríṣiríṣi àwọn ọgbọ́n láti fi tẹ̀wá mọ́lẹ̀ kí ká má ṣe jẹ́ kankan lórílẹ̀‐èdè àlàyé mọ́ nítorí pé wọ́n fẹ́ pa wá run. Àwọn tó lè ń gbé ìgbésẹ̀ yìí àwọn náà mọnú ara wọn. Àwọn gómìnà ta ní ilẹ̀ Yorùbá wọn represent wa. Àwọn House of Reps ta ní wọn represent wa. Àwọn senators ta ní wọn represent wa. Kí lẹ lè sọ wípé àwọn senators ṣe pàtó nípa àwọn ètò ààbò nílẹ̀ Yorùbá? Kí lẹ sọ pé àwọn gómìnà ṣe pàtó? Ṣé wọ́n náà ń fún wọn ní millions of naira fún security ìlú? Kí ni wọ́n fọwọ́ security ṣe? Ẹ jẹ́ ká mọ̀ wípé kò sí ìjọba nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀tẹ̀rú ńlá nílẹ̀ Yorùbá wọ́n tà á sí oko ẹrú ni. Ẹ jẹ́ ká sípayá ká mọ nǹkan tó ń ṣe wá nílẹ̀ Yorùbá ká lè gbé gbèsè tó yẹ ká gbé. Ká papọ̀ nínú ìṣọ̀kan láti gbalẹ̀ wa kúrò ní ọwọ́ oko ẹrú. A dẹ̀ rá àwọn àmì wípé láti ìgbà tí Buhari ti wọlé ni wọ́n ti ń fi ọgbọ́n láti fi ṣe kíni láti fi ṣe ojú wa kúrò nílẹ̀ Yorùbá tán pa wá láti fi frustrate wa. Yet no, wọ́n wá ní pé Malian tó jẹ́ Fúlàní ó wà ní the heartland of Yorùbá land which is Ìbàdàn. Wọ́n wá fún ọ ní license láti máa wakùsà ní àárín ìgboro ní residential area láàárín Ìbàdàn. Àwọn ọmọ káàárọ̀ oòjíire àwa ń massage àwọn ọ̀rọ̀ yìí láláìmọ̀ wípé nǹkan tó àlẹ́yìn ọ̀pá ju òjé lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tá a bá ní ká máa bá lọ báyìí ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé kò fún wa lára ni? Ṣé a mọ̀ yìí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí Tinubu wọ́n ti ṣe ní gbogbo àga agbára Tinubu ní kó tó gbé síbẹ̀ náà ti yẹ gbogbo àga yẹn. Ó fẹ́ ṣèjọ káyọ̀ jẹ́ ká wá kúkú lọ́mọ náà síná. Wọ́n mọ̀ gbé Tinubu sílẹ̀ nítorí pé kò ní control over security ilẹ̀ Nàìjíríà. Because Tinubu bá ní kíṣe over security ilẹ̀ Nàìjíríà láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn ní under his own regime. Kí ni ọ̀rọ̀ tí Tinubu ìgbé kí ni nǹkan tó sọ
specifically tá a lè sọ pé ó wà in control of this government àti ìgbọ́n kankan. Eléyìí tó àpòjẹ tá ń sìn àti rí any official statement from the government kọ́ tiẹ̀ sọ pé wọ́n decry nǹkan tó ṣẹlẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ o infrastructure bá náà máa gbé pèsè ìgbésẹ̀ táwọn ìjọba máa gbé lélẹ́yìí ó yẹ kí láti federal level in fact ó yẹ kí Tinubu ti wá sí ibẹ̀ kó wá fojú ara ẹ̀ rí because nǹkan tẹ́ ń wò yẹn kí ló fi yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ rí tí Israel ń dánwò ní Gaza ẹ sọ fún mi. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ìgbésẹ̀ ti wà látẹ̀yìnwá pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá and they are trying to text our resource. Wọ́n wo báwo la ṣe máa rí àṣàwọn ọ̀rọ̀ yìí nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ táwọn Yorùbá ti yára àdìdé kátúyáyá ká bẹ̀rẹ̀ sí protest pé àfẹ́ fọlọ́dẹ̀ ilẹ̀ Yorùbá mọ́ ẹ lọ kọ́ sílẹ̀ ẹ̀rí nǹkan tó máa kù kí ọdún yìí tó parí ilẹ̀ Yorùbá tí a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o ẹ̀yin bàbá àti ìyá wa ẹ jẹ́ ká pa gbogbo ọ̀tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ká kóra wa jọ ká lè gba ilẹ̀ bàbá wa nítorí pé ìwọ tó rò pé o ti fẹ́ kó ti dàgbà ọmọ ẹ ń kọ́ àtúbọ̀tán ń kọ́ ọjọ́ iwájú ń kọ́ kí ló fẹ́ kán sọ nípa ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà tẹ́ ń gba ìbọ̀dẹ̀ fún ilẹ̀ bàbá yín tọ̀ ẹ̀yin nu Ọlọ́run nu àtúnṣe síwájú ẹ ṣeun. A tẹ̀síwájú nípa fídíò ọ̀hún kí bàbá àròpọ̀ rẹ̀ kan máa múra sílẹ̀ nígbà tí màá máa ṣó ìparí fídíò yìí tí a fi tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tí Níyì Akíntayọ̀ tí wọ́n ń sọ lọ. It's 4 days since the explosion that rocked Bodija and environs in Ibadan, the Oyo State capital. Resources without the knowledge of the governor of the state, without the knowledge of the local government, without the knowledge of the ward chairman. To me, it's madness. As we speak now, this is the third year or so, the minister of Solid has not been here. Look at the magnitude of disaster here. Somebody will sit down in Abuja to issue all those licenses and approvals without the knowledge. The governors are frustrated. The governors they are not in charge when it comes to the issue of solid minerals. Of course, it is under the exclusive list. And that's why our National Assembly must put on their thinking cap and do something about that. Why should give license to foreigners? Look at their house. Look at where this happened. Just 3 buildings away here. Who are the occupants? The Malians, the Chinese. It's disheartening. I pity our governors. Look at the magnitude of disaster here. The state governor is the one carrying the can here. Why the minister of is sitting there, causing the air conditioning room? And it is the future of the country that I don't want to name names. I know the number of governors that have called me and expressed their frustration and their disenchantment over the issue. We must do something about that. Yes, if solid mineral will remain under the exclusive list, the state governor and the local government chairman, where those minerals are liquid, must have something to. They must know the number of explosives you are bringing into the country, their state. They must know where you are keeping them. According to one of the governors, said they've added insult to their injuries. But after they would have given these miners all the approvals and licenses, they give them policemen and soldiers and DSS to accompany them. So when they are taking the explosives too, they'll be shielded. Not even the neighbors will know what is. The chairman of the Landlords Association of the area and former deputy governor of Oyo State speaks on the possible identity of some of the occupants of the house where the explosives were stored. The one we know participate actively in our association meetings and payment of security dues by name Kamara. So, and there isn't any way for us to suspect anything untoward from him. Only thing we knew was that he was not a landlord here, he was a tenant. And incidentally, I believe the owner of the house was no more. Maybe the children or whoever gave the to arrange to let out. So it is only the agent that can throw more light onto
his identity. But we, at least we knew Kamara, but very popular here. Not for anything but coming to meeting to contribute. Whenever we are doing our screening, oh, Mr. Kamara, okay. So, it's the name, either Mali or Senegal, either of the two. The University College Hospital Ibadan, which is more than a kilometer away from the epicenter of the blast, also has its fair share of the disaster. Just as the Chief Medical Director of the hospital gives an update on those receiving treatment as a result of the blast. As at this afternoon, we have a total of 17 victims brought to us. 3 of them came in dead, that is as corpses. And as I speak, we have 3 corpses in our morgue. The remaining 14, we have discharged 9 of them. So now we have 6 patients on admission. 1 is currently in the theater receiving treatment because of fractured bones of the lower legs. There are others who are in the private suites in one of our wards. They are also receiving treatment and they are very stable. The others are in the accident and emergency. The Chief Justice of Nigeria, Justice Kayode Ariwoola, visits the site of the blast and he empathizes with the victims. The water have seen. Bàbá Àròpọ̀rẹ́ ẹ̀rí síjọsìn gan sọ pé ó ní how bàbá Àròpọ̀rẹ́ ti jáde mo fẹ́ kí àwọn lókàn tí a máa fi pàdé tó ilẹ̀ ẹ̀rí jíṣọ́sì yẹn ó wo bẹ̀ yẹn ó ní how kí ló dé tírú nǹkan báyìí tó ṣẹlẹ̀ níbí yìí ẹ̀rí pé n tó nágbára ni. Àwa náà fara gbá ń bẹ̀ ìkan nínú àwọn màmá wa nínú Yorùbá nínú Ọmọ Borí Owó Foundation wọ́n fara gbá ń bẹ̀ ọmọ wọn tó kúrò ní ìlú Amẹ́ríkà tó lọ bá ọ̀rẹ́ ṣe ìgbéyàwó ní ìlú òdìkejì tá a mọ̀ sí Ghana. Ó ṣèyàwó tán bẹ́ẹ̀ ó ní kóun padà sí Nàìjíríà kóun lọ ṣe bóyá bí ọjọ́ 2 àbọ́jọ́ 3. Ìjọ tó dé Ìbàdàn bóyá ọjọ́ 3 àbí ọjọ́ 4 pé kóun fara mọ́ òun náà ní ìṣẹ̀lẹ̀ ńlá bíi ló ṣẹlẹ̀ sí. Ìbejì sí ni wọ́n ẹ̀rí kí Elédùmarè kó dákun kó dábọ̀ kó bá wa rọ ìyá yìí lójú torí wọ́n ti dàgbà. Màmá yìí sì jẹ́ ẹni tó máa ń ṣe takuntakun fún Ọmọ Borí Owó Foundation lọ́pọ̀lọpọ̀. Kọ́rọ̀ wọn ti délẹ̀ ni wọ́n ti sáré bá wa gbé àbí Ọlọ́run kọ́lọ́run dákun kó bá wa bójú àánú wò wọ́n kó bá wa fún wọn ní okun àtagbára láti bí ẹ lọ kó wá fún Ọmọ Borí Owó Foundation náà ní okun àtagbára láti bí ẹ lọ́sọ̀ torí pé kò sí agbára kankan láti gbà wọ́n ṣe nínú ẹgbẹ́ ṣe nínú kan gógó. Kí Elédùmarè kó dànù kó ṣàánú fún wa. Àmín. Mo fẹ́ kí bàbá Àròpọ̀rẹ́ dá sí ọ̀rọ̀ mo rẹ̀ rí gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni pé wọn àráyè àmọ́ máa padà wá pé ájí àǹsìn bàbá Àròpọ̀rẹ́ wọ́n dé wà pẹ̀lú wa. Ṣé bí mo fídíò tí mo ṣe tán sí ẹ rí ẹ gbọ́n tí Iyọ̀lá Ọládòkun sọ tó jẹ́ former deputy governor of Oyo State àti eléyìí tí Níyì Akíntayọ̀ náà sọ wípé ẹnìkan látijọ́ tí wàhálà yìí ti ṣẹlẹ̀ minister of solid minerals ò tí ì ṣe mistake wá síbẹ̀ yẹn ta ní yẹ kí kọ́kọ́ débẹ̀ torí pò náà ló máa issue àwọn náà ni wọ́n máa issue certificate fún Malians fún China. Bàbá yìí sì sọ̀rọ̀ kan tó yẹ ká mójútó níbi tó yẹ kí gbogbo ọmọ Yorùbá tó yẹ ká mójútó wípé agbára àwọn gọ́fúnà gan ò ká wọn torí pé wọ́n á tún kó àmì àti ọlọ́pàá àti DSS lé wọn lẹ́yìn wọ́n á tún bá wọn import exposure wọ́n á tún bá wọn import ẹ̀ wá ni. Àmọ́ ṣe bí ó yẹ kí agbára àwọn ará ìlú tàbí àwọn community ó yẹ kó lè ká kínní Àjíà kílẹ̀ rò. Ẹ ṣé bàbá mi Ọmọ Borí Owó.
tá a bá sọ abẹ̀bẹ̀ sókè ibi pẹlẹbẹ náà ni ó máa mú wálẹ̀. Ṣebí àní ìlú tí ò sí olórí tí kò sétò nílùú yìí tá à ń sọ yìí. Èmi tún máa ń sọ màá tún sọ ní ìsìn pé Nàìjíríà ìlú tó ti kú ni, òkú tó rárá ń lọ tó fẹ́ lọ sin, tí bàbá wa Aṣíwájú tí wọ́n gba òkú, owó tó máa fi sòkú kò sí, ilẹ̀ tó máa sin sí kò sí, ṣé kò ní fọ́rẹ́? Òkú ọ̀hún á rùn, á ṣèdín, á máa rùn sí gbogbo ayé, nígbà tó òun ní gbogbo ayé ń wò yìí, òun náà ni, torí pé ọwọ́ wọn ò lè ka. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kò sí mọ́. Àbí ìlú tí ò bá ní tó lófin tí wọn ò tẹ̀lé, ṣé bóun lẹ sọ yẹn? Ṣé kò jẹ́ kí arákùnrin yìí ti wá kó ti wá wò pé kí ló ṣẹlẹ̀? Kò wá. Ìjọba Ọ̀yọ́ nìkan la rí níbẹ̀, gọ́vnà Ọ̀yọ́ nìkan la rí níbẹ̀. Olórí wa bàbá wa Bọ́lá Ahmed Tinubu ǹjọ́ ti rányàn wá wo bẹ̀ kọ́ ní òkè o, pírẹ́sidẹ̀ǹtì kò lè débẹ̀ o, ṣùgbọ́n ó rán èèyàn wá bóyá vice president pé kó wá ṣe kí ni, kó wá bá wọn tí wọ́n kú wọn á kẹ́dùn, ọ̀wọ́n tí ilé wọn dẹ̀ bàjẹ́ wọ́n bá wọn kẹ́dùn. Tẹ́ ẹ bá rántí wípé ìgbà kan bóyá ní Oǹdó bí Ọ̀wọ̀, nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ tó ń ṣe ọ̀rọ̀ election, tí wọ́n pààyàn ní chọ́ọ̀chì, mi ìmọ̀ ibi tí ìlú náà ti jẹ́, tẹ́ ẹ bá rán mi létí, Ọ̀wọ̀ ni bàbá wa Tinubu mà lọ. Wọ́n lọ bá wọn kẹ́dùn. Kí ló wá dé nílẹ̀ Yorùbá tí a rí bàbá Tinubu kó wá bọ̀ wọn ará bí kẹ́dùn? Kí wọ́n rányàn wá kó wá kẹ́dùn, èmi ò rí o, bóyá ẹ̀yin dẹ̀ ti wá rí, torí a wá pé ká tiẹ̀ rí, a rí kó wá bá wọn kẹ́dùn. Kò sí nǹkan kan tá a lè sọ sí, gbogbo àwọn èèyàn kàn ń tara ni. Solution bẹ̀ náà ni pé sẹ́ẹ̀ olúkálùkù ṣe òwò wọn lọ́tọ̀ kọ́mọ èrè tó jẹ. Nítorí pé kí ni, ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, ṣé a máa rírú eléyìí? Àwa náà a ní companies nílùú ibi tá a wà yìí. Nǹkan tá a bá ní nǹkan tá a bá là ń ṣe, bá dẹ̀ investigate wa débi àmì. Kí ni bọ́ǹbù ṣe wọlé, kí ni explosion ṣe wọlé, tí wọn mọ báwo ló ṣe wọlé, báwo ló ṣe débẹ̀. Wọ́n mọ nǹkan tó fi ń ṣe. Kódà àwọn ará bíbẹ̀ ṣe mọ̀ pé wọ́n lè máa tà á fún àwọn tó ń lọ jalè. Torí nígbà kan ní Kogi, wọ́n ròyìn wípé wọ́n fi explosion, wọ́n fi ṣe kí ni, wọ́n fi bọ́ǹbù ẹnùnà báǹkì tí wọ́n fi wọlé. Ṣé wọn ò lè máa ṣerú eléyìí ni? Ṣé báwọn náà lọ ń fi sọ́wọn mọ́tò káàkiri tí wọ́n explode? Àti pa ilẹ̀ Yorùbá run ni, Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Kò sí àní-àní, kò sí, mo ṣe ní tá bá sọ abẹ̀bẹ̀ sókè ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀. Àfi kí ni, àfi kí olúkálùkù ṣòwò ẹ̀ lọ́tọ̀. Òun la ṣe ń lọ́gun wípé ká gba ilẹ̀ Yorùbá, ká dúró lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn bọ́dà wa ó ṣí sílẹ̀, ìṣe la ṣílẹ̀kùn sílẹ̀ fólè. Wọ́n dẹ̀ ẹni tó bá ṣílẹ̀kùn sílẹ̀ sólè kó bá sùn kó má hanrun. Torá a ṣílẹ̀kùn sílẹ̀ ni, ibi tó bá wọn lọ ń gbà wọlé. Àwọn ẹrú kú, àwọn èèyàn játijàti, àwọn ìka ẹ̀dá yìí, gbogbo nǹkan tó lè ṣe nílùú wọn, òun ló ń ṣe nílùú wa. Wọ́n ti kúnnú ilé, bá a ṣe máa flush wọn jáde, ó kù wá, ó kọwọ́ Ọlọ́run. Ẹ ṣé. Abiyamọ ni wọ́n, bẹ́ẹ̀ sì ni ipa òbí lórí ọmọ òkèrè. Àwọn Ọbásanjọ́ yẹn náà bá wa dá sí láàrin ìṣẹ́jú méjì. tó ẹ ṣeun wa kú ètò, àdúrà wa gbà, ojú òní sí wa. Nǹkan tí èmi fẹ́ sọ ń bẹ̀, tí èèyàn bá jorí ohun ahun tó bá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbàdàn yẹn, á sun ẹkún. Torí odindi ọjọ́ méjì báyìí mi ò yá gágá, inú mi ò dùn rárá. Tí mi ò tiẹ̀ ń lè wo fídíò yẹn rárá. Ṣùgbọ́n níbi tí a mọ̀ pé nǹkan tó ti ṣẹlẹ̀, níbi tí ọ̀rọ̀ gbé dé báyìí ní ìsìn ni wípé ká bẹ àwọn ìjọba wa
kán dìde kán jọ kán bá wa mójútó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. À ń sọ pé kọ́lọ́ má jà rírú ẹ̀ mọ́, kọ́lọ́ má jà rírú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Àmójútó ló ń fẹ́ o. Àmójútó ló ń fẹ́, torí téèyàn ò bá mójútó nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ tá à ń pẹ́ Ọlọ́run má jà rírú ẹ̀ mọ́, Ọlọ́run má jà rírú ẹ̀ mọ́. Tá a bá sinmi, tá a fara balẹ̀, tá a tiẹ̀ gbé ìgbésẹ̀ kankan bíi tí ń wò kéré mọ́ rárá. Ọ̀rọ̀ yìí ó lágbára díẹ̀ o. Ọlọ́run má tún jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Yorùbá o. Kán jọ kán ṣàánú wa, pàápàá bàbá wa Tinubu, pírẹsidẹ́ǹtì wa. Àwa mọ̀ yín ní bàbá dáadáa, ẹ bá wa bẹ̀ wọ́n kán jọ torí Ọlọ́run. Torí ìgbésẹ̀ wọn ò kún tó. Bàbá rere làwa dẹ̀ mọ̀ wọ́n sí, ṣùgbọ́n ìgbésẹ̀ wọn ò kún tó. Tó bá jẹ́ àwọn Haúsá ni irú nǹkan yìí ṣẹlẹ̀ sí, àwọn Haúsá wọn á ti gbé ìgbésẹ̀ tó ní agbára lórí ẹ̀ láàárín ìgboro yìí níbi tí gbogbo èèyàn ń gbé. Ó lágbára jù. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú ò ní tì wá o. Gbogbo àwọn ọmọ Yorùbá náà, àmọ̀ràn pàtàkì mi sí gbogbo wa ni pé káwa náà jí gìrì ká jí gìrì. Wọ́n ní láyé tá a wà yìí, ohun tó bá yẹ ká mójútó ká mójútó, èyí tó bá yẹ ká máa ra tó ká fara tó o. Àtojú àtara ká fi gbogbo ẹ̀ tó nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ká dúró gírí, ká wà ní ṣọ̀kan, k'Ọlọ́run kó ṣàánú wa, kó darapọ̀ mọ́ wa, kó jẹ́ ká tètè rí orílẹ̀-èdè wa gbà. Torí tá a bá rí ìgbàṣẹ mọ̀ pa máa mójútó gbogbo ohun tó yẹ ká mójútó. Nàìjíríà ti tóbi jù, agbára ẹnìkan ò ká. K'Ọlọ́run ṣàánú wa, kó bá wa kó sí wọn nú, kán jọ kán yọ̀ǹda wa, kán jẹ́ ká mójútó orílẹ̀-èdè wa, kí gbogbo wa náà ká dẹ̀ dúró déédéé. Ọlọ́run á gbà fún wa o. Ojú ò ní tì wá o, àṣàṣeyọrí o. Ó lé ara, ó lé ẹ̀mí, kò ní jẹ́ nìkankan wá o. Àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ara o. Torí ohun tó lágbára ló ṣẹlẹ̀ nílẹ̀ yìí o. Ọlọ́run ṣàánú wa, ká má tún rírú ẹ̀ mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Àdúrà mi nìyí o. Ẹ ṣé mo dúpẹ́, ojú ò ní tì wá o. Àṣàṣeyọrí o. Ẹ ṣeun gan ni màmá, èèyàn wa tí ń wò wá, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ tàn bàbá tí wọ́n ti bá wa dá sí ní àtàtàárọ̀ yìí. Oníkálukú wọn ti sọ opinion wọn tí orí níbẹ̀. Àmọ́ lójú tèmi tí èmi àkànfikún ni wípé ṣé rí n tó ṣẹlẹ̀ yìí 100% assurance péjọba wọn mọ̀ sí. Àmọ́ n tó ṣe mí lànà ni pé ìjọba lè fún aráàta foreigner ní lancet láti wá máa wakùsà nínú ìlú wa. Léléyìí tí àwọn ará òkè ọ̀hún ní ibi tí wọ́n ti wá ní country wọn ò lè fún ọmọ Yorùbá tàbí ìran Yorùbá ní lancet láti máa wá mining lọ́dọ̀ wọn. Ẹ rí i pé gbogbo ẹ̀yin tẹ́ bá sì dúró pé lórí pé Nàìjíríà ò dáa, ayé tí náà ò ní dáa. Torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, torí pé kò tí ì kan ẹnìkọ̀ọ̀kan ò jẹ́ ká mọ̀ wípé n tó lágbára ni. Torí pé àwọn tó kàn, àwọn ni wọ́n lè mọ̀. Èèyàn tó bí ọmọ tọ́mọ ti dàgbà débi pé ọmọ yẹn ti tójú bọ́. Tí àwọn kan tí ẹ̀mí ọmọ ọ̀hún sì bọ̀ látara negligence àwọn kan, látàrí pé àwọn kan fẹ́ get wet into their own pocket. The resources that belong to every citizen of Oyo State, àwọn kan dẹ̀ ń lo veto power all the way from Abuja and they give order. Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan ní ìgbà tí wọ́n ń ṣe election ní 1950 election tí wọ́n ń ṣe. Ó ní I don't care if AD lose the election. Ó ní but I'm worried what I will tell the unborn generation of Yoruba, that a citizen that is not a Yoruba rule us in Yoruba land despite the civilization of our Christianity. When Igbo wanted to rule them under ANCN, then despite that civilization of our education, why we still allow someone who seated in Abuja, who doesn't even pass primary school, to give orders? If you cannot be able to save your people, then leave the post of governor. It is not by force. At least there is something the governor can be doing without it underground. You want to get governor now, you want to set up now. You can set those erukus. If you know what happened, they can destroy them, they can obstruct them, they can stop them.
but ẹ lè lu àwọn eruku yìí láti tako ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó bá yín contest fún election. Ẹ lè lu àwọn eruku yìí on the election day. Ẹ lè lu àwọn eruku yìí on any party. But you cannot use them for something that will benefit you or something that the whole city will benefit from it. Because I know that Governor Makinde knew about this issue. Adibi, you have used those thugs that you are giving the money. You use them to chase them away, to chase them out of that Bodija. This thing would have happened. But lè ṣe yẹn. Lè ṣe. Ṣùgbọ́n ẹni tó ń jà pé kí ìrìn ẹ̀ ò má parun which is ó lè Sunday Igboho lè lé olú olórí ibu ní gbogbo yín. Kanu tó ń jà pé kí ìrìn ẹ̀ ò má parun lè tì mọ́lé ní jèrè. Àwọn tí wọ́n dúró pé kí ìrìn wọn ó má parun, you can chase them out of that country. The Fulanis are there kidnapping. You have never put anyone to book. And the government will just come out, we are doing the investigation, and those perpetrators will not go unpunished. Don't go that thunder will fire on her. Thunder. Those perpetrators, they will not go unpunished. Don't go punish every one of you, including your generation. You think it will be more? Don't worry. Keep calm. Keep calm. Fulani is killing horse. Keep calm. Keep calm. They are destroying our property. We still keep calm. Is it our slogan to keep calm? It will be our slogan that will be just keep calm, and they will be dying like a fowl. Keep calm. We all are becoming mad. I said that we are all bastards. Until when we realize that this is our father, we don't even realize that we are all bastards. Oh, can't you oh, she born. To ba to kanto so to kante ko. Baba ma bori owo ebo wale. Calm down. Tọ́yìn yẹn wá ní rí jù báyìí lọ lọ́jọ́ tòní Olódùmarè yóò máa ṣàrà torí pé ó ti ń ká kò dáa ẹ̀ka waste àwọn lẹ́fà àwọn ẹgbọ́n tí dókítà yẹn ń sọ èèyàn 3 ni wọ́n gbé wá sọ́dọ̀ ẹ̀ tó ti kú. Ní àwọn tí wọ́n kú yìí kí ni kó wá jẹ́ géènì àwọn òbí wọn ẹ̀dẹ̀ torí àti jẹ tí ẹ sì dẹ́mi àwọn kan lè gbòdò. Bíbélì gan sọ ó ní kò sí ìbùkún ní ọwọ́ tó bá ti kú fún ẹ̀jẹ̀. Bíbélì sọ pé kò sí ìbùkún fún ilẹ̀ tó bá ti kú fún ẹ̀jẹ̀. That is me. Nàìjíríà kò sí ìbùkún bẹ́ẹ̀. Kò sí ìbùkún ọ̀rọ̀ Bible ni o. Kí pásítọ̀ kódà kẹ́ máa gbàdúrà látòdúlọ́la kò sí ìbùkún fún Nàìjíríà o. Ẹ kàn tara yín ni o. Ọlọ́run yóò ṣàánú fún wa o. Lónìí àdéhùn jù báyìí lọ nítorí pé mo ti wọnú ẹ̀mí lọ wọ́n ti pè mí padà. A lọ máa sọ kúrò ọmọ Borrow Media. A lọ bọ́m̀bẹ̀. So èèyàn wa àdúrà lórí tuntun ní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́nà ẹ̀kú wa ìbínú nígbàgbé láti bá wa subscribe sórí Yorùbá World Media lẹ́bi ṣe ètò yìí ẹ share fún ẹbí ẹ share fún ará lábọ̀ Ọlọ́run títí bá tún di ijọ́ mi ẹ tún pàdé wa ní orí ètò wa títí di ijọ́ mi tájọ pàdé gbogbo apápátá àní sìnrìn àní bọ́wọ́ àní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ àní sìnrìn lágbà àwọn ọmọ wa ò ní sìnrìn o tọkọtaya àní sìnrìn lágbà Ọlọ́run orele kò délé ó tó kòdókò ó wá ń tó kòròkò dókòdó kò ní jẹ́ ti ẹnìkankan wa ó dàárọ̀ kémi àti yín kájọ fèrè pàdé. ẹ káàbọ̀ sà ṣé dáadáa lẹ dé gbogbo ará òkè ọ̀hún kọ́. àbúrò dáadáa ni o ẹ̀yin náà ń kọ́ ṣé mo bá yín dáadáa. sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n ó tiẹ̀ dá eléyìí tẹ́ ẹ wá yìí tẹ́ ẹ bá ti ń lọ a ó jọ mọ́ lọ padà ni o ẹ wò ó ká mọ́ purọ́ ìlú yìí ò dáa gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá. àbúrò kò rọrùn bó ṣe wí yẹn o àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́ sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gbára wa kúrò lóko ẹrú. Eba orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mu gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. ní báyìí ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé èyí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth website. láìpẹ́ láì jìnnà la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀ bí ètò iṣẹ́ àgbẹ̀ ìrànwọ́ fún àwọn ọmọlé ìwé tó kù díẹ̀ fún káàtó ètò ìkọ́sí
iṣẹ́ ọ̀fẹ́ tó ń tirisẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́ ti ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinators nílùú tẹ́ bá wà bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ bí ilẹ̀ tá a fi ń dákọ nílé ọ́fíìsì nílùú tẹ́ bá wà owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355 tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth website yìí ìrọ̀rùn ti dé. Ó ti yá o ká jíjọ máa gbọ́, ó ti yá o ká jíjọ máa gbọ́, Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o ká jíjọ máa gbọ́, Yorùbá World Media. Ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World Media. Ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa. Yorùbá World Media. Ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo. Yorùbá World Media. Lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá World Media. Láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com. Yorùbá World Media ìkànnì tó ń ṣojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé.